sọ̀rọ̀ tó lò ní bẹ̀bẹ̀ ìfapá bíi amọ̀ tó ń lọ sódò rọ̀lẹ́ wọ́n ní ó kára lẹ̀ ẹbọ ni kó mọ̀ ọ́n ṣe ó ní èmi ni mo só ọmọ mi kọ́ ló so òpóróró èmi ni mo só ọmọ mi kọ́ ló so ọ̀parara. Ekusa ooo ibẹ̀ nílé ìwò rẹ̀ lóde òòṣà Àrẹ̀mọ tí fojoojúmọ́ ṣoore fẹ́ni tí sunkún oore ó ṣe yìí tán èṣù rẹ̀ pàdídà yín lájà òòṣà Àrẹ̀mọ wá dòòṣà pamọ́ òòṣà Àrẹ̀mọ kéròrò mo bọ̀ ọ́ mo sìn ọ́ ó fojú olóore mi gúngi òòṣà tásì tí ó gbé ní inú igbó rere ní gbé apàjùbà níbà ní àparò jẹ́ olùgbógbó tìrì gbógbó ní sọ́kọ̀ ògúnlùtú ó dé ó gbéná kárí ó fi dà kọ́rùn ó máa ké lọ́wọ́ òòṣà olójú roro Osha Ekusa. ọ̀pọ̀ gbàlébí náà dẹ̀ máa ń ṣe àdúrà wípé ilẹ̀ tó ń sunkún ilé òun ni k'Ọlọ́run fi fún mi nígbà tá a dẹ̀ ti wá bá a débì báyìí lágbára Ọlọ́run t'Ọlọ́run bá lè ràn mí lọ́wọ́ láàárín oṣù 3 sí 4 tí n bá lè rí ilẹ̀ ikọ́ tí mo lè parí ẹ̀ ẹ wo ọdọọdún ni ó mọ̀ pẹ̀rẹ̀. Osha Ekusa ìwọ tún ni ìwọ ló wà bẹ́ẹ̀ ó ṣẹlẹ̀ ìtàn. ó pa mí níyàwó ọdún pa mí lọ́mọ. wọ́n jẹ́ kó o mọ̀ pé ẹni tó bá ṣerú eléyìí ẹni jẹ́ ṣerú ẹ̀ kó sí.